Emi o shon tutu, emi o shon tutu, loluwa mi so. Emi o shon tutu, emi o shon tutu, loluwa mi wi. Emi o shon tutu, emi o shon tutu, loluwa mi so. Emi o shon tutu, emi o shon tutu, loluwa mi wi. Emi o shon tutu, emi o shon tutu, loluwa mi so. Shon tutu laye mi Jesu. Shon tutu laye mi Jesu. Shon tutu laye mi Jesu. Gbogbo aye lo shati mo mi mo. Shon tutu laye mi Jesu. Shon tutu laye mi Jesu. Shon tutu laye mi Jesu. Gbogbo aye lo shati mo mi mo. Orúkọ Jesu. Amen. Orúkọ Jesu. Odo wa agbe oga fun anu re fun ore ofe te tun fi fun wa lati je okan ninu alaye okan laaro yi oluwa gba ope wa emi mimo gba eyin wa an lo ninu oro re laaro yi oluwa ba wa so loruko Jesu aini wa gbogbo ninu oro re e ba apaye ori ofe lati je oluse oro yin loruko Jesu eran se wa loke on gogo kale ma yin lo mi Jesu Christi oluwa wa mo tun wi le kan se wi pe ogo ni fun olorun loke orun a dupe lowo olorun fun anfani ye bi ye miran we thank God for this precious grace eyi ti a tun ri gba lojo oni that we receive today lati jo kiyesi oro olorun to search together in the scripture koko oro olorun ti a tun tesiwaju ninu re loni and what we are continuing today una ni emi yo se ohun titun apa keji we will do a new thing part 2 emi yo se ohun titun apa keji we will do a new thing part 2 ni ose ti o koja last week ni abere lori akori ye we started this topic ni ose ti o koja ye last week asalaye we explained nipa ohun tuntun about new thing now olorun so pe ohun o so ohun tuntun the Lord said he will do a new thing gege bi olorun ti gbenu woli Isaiah soro as the Lord has spoken through the mouth of prophet ti o so tele si awon omo Israeli he prophesied to the Israelites now mo so fun wa ni ose ti o koja I said last week pe chapter 42 iwe Isaiah Isaiah 42 o ni se pelu orisirisi ileri he's talking about many promises ati chapter 43 and chapter 43 of Isaiah o so nipa ileri they are talking about promises sugbon ki ileri olorun yi to waye but for this promise to come to pass ko olorun to so wi pe ohun o so ohun tuntun before God will say he will do a new thing o so fun ani ose ti o koja I said last week wi pe igbe aye awon omo Israeli that the lifestyle of the Israelites igbe aye ti won ti gbe seyin the lifestyle they've lived and the past eyi lo so fa tọlọrun so wi pe ohun o so ohun tuntun that caused the reason why he said he would do a new thing so fa wi pe eredi ti ọlọrun so wi pe ohun o so ohun tuntun ninu aye awon eniyan re the reason why he said he would do a new thing now is people ikini mo nitori pe Israeli won gbe igbe aye igbe aye ilowowo ninu olorun I said because the Israelites are living a lukewarm let life igbe aye afẹ aye gba okan won kan the lifestyle of the world and a cup their heart ikeji mo so fun eredi second one I told us the reason eyi ti olorun so pe won cho tuntun why he said the Lord said he would do a new thing pe nitori wipe àwọn ènìyàn wọ̀nyí wọ́n ti já ọlọ́run kulẹ̀ because these people they have disappointed the Lord wọ́n kùnà láti tẹ́tí sí ìkìlọ̀ ọlọ́run they failed to obey to the warnings of God ẹ̀kẹta mo sọ fún wa wípé the third one I told us that nítorí wọ́n kùnà láti tẹ̀ sí ìmọ̀ ọlọ́run they failed to hark into the word of the Lord bẹ́ẹ̀ ni wọ́n pé torí pé àwọn ènìyàn kọ̀ láti ní èrò ọlọ́run nínú ìmọ̀ wọn because people did not want to have the wisdom of God in their own heart ó ní ó fi wọ́n fún iye láti.
láti máa ṣe ohun tí kò tọ́. To do things that are not with. Ọ̀rẹ́ à ń tẹ̀ síwájú. Friend, we continue. Ní ọ̀sẹ̀ yìí. In this week. Nínú àkórí kan náà wípé èmi yóò ṣe ohun tuntun. I will do a new thing. Ṣùgbọ́n ohun tí a fẹ́ kíyèsí lónìí. What we wanna consider today. Òun náà ni ìlérí àti ṣe ohun tuntun. Is the promises of doing good things. Ìlérí àti ṣe ohun tuntun. The promises of doing good things. Jẹ́ kí a padà sínú ìwé Isaiah yẹn. Go back to the book of Isaiah. Isaiah chapter 43. Isaiah 43. Ẹ jẹ́ ká wo verses 18 and 19. Verse 18 and 19. Isaiah chapter 43. Isaiah 43. Verses 18 and 19. Yes. Ẹ má ṣe láti nǹkan tí ìṣáájú máa. Ìṣáájúmọ́. Àti nǹkan ti àtijọ́. Àti nǹkan ti àtijọ́. Pápá kíyèsí ọ̀rọ̀ yìí. We look at this word. Ẹ má ṣe rántí nǹkan ti ìṣáájúmọ́. Don't remember the former things. Àti nǹkan àtijọ́. And the things of old. Kí lèrè ìdí tí ọ̀rọ̀ yìí fi jáde? Why does this one come out? Má ṣe gbàgbé nínú chapter 42. Don't forget this. A ti kíyèsí oríṣiríṣi ìgbésẹ̀ tí Ísírẹ́lì gbé. Many steps that the Israelites also took. Àti oríṣiríṣi ìyà tí ó jẹ wọ́n. And so many troubles that came to them. Wọ́n gbé ìgbé ayé èyí tí ó mú ìnira lọ́wọ́. They lived a life that had brought suffering. Nítorí pé wọ́n kùnà láti tẹ̀sí ìmọ̀ Ọlọ́run. Because they failed to be to act into the will of God. Wọ́n kọ̀ láti tẹ̀sí òfin Ọlọ́run. They failed to act into the commandment of God. Torí náà ṣùgbọ́n nígbà tó wá tó àkókò. But when it is time. Tí wọ́n yí padà sí Ọlọ́run. Turn back to God. Wọ́n ni wá ṣèlérí fún wọn. The Lord now promised them. Ẹ má ṣe kíyèsí ohun tí ìṣáájú mọ́. Don't remember the things of old. Kíni rèdí? Why? Tí wọn ò fi ní kíyèsí ohun tí ìṣáájú mọ́. They not remember the former things. Yẹsẹ̀ tẹ̀síwájú. Continue. Ẹ má ṣe rò wọ́n. Ẹ má ṣe rò wọ́n. Kíyèsí. Kíyèsí. Èmi ò ṣe ohun tuntun kan. Ọlọ́run wípé òun ò ṣe ohun tuntun kan. He said he will do a new thing. Nísinsìnyí yóò sì wù ìyẹn ni wípé ohun tuntun tó lòun ó ṣe. That new thing I said he will do. Kì í ṣe ìlérí ọjọ́ pípẹ́. It's not a promise of a long time. Ọlọ́run sọ pé òun ó ṣe ohun tuntun. The Lord said he will do a new thing. Ṣùgbọ́n wá tẹ̀síwájú pé nínú ohun tuntun tó òun ó ṣe. But he continued that new thing that he will do. Ó ní nísinsìnyí. He said now. Ni yóò hù jáde. That he shall spring forth. Ìyẹn ni pé kì í ṣe ohun tí yóò pẹ́. It's not a thing of a long time. Lọ́wọ́lọ́wọ́ bó ń ṣe ń sọ̀rọ̀. Immediately as he is speaking. Torí pé àwọn nǹkan kan wà. Because there are some things. Tó jẹ́ pé bí Ọlọ́run bá kí ẹsẹ̀ sí láti ṣe. But when your Lord is ready to do it. Kì í gba. A minute or your hand are. Ọlọ́run lè ṣe ìlérí. The Lord has promised. Kí ìlérí sì máa lọ bí ọjọ́ bíi mẹ́wàá. And the promises can be up to 10 years. A rí ìlérí ọmọ t'Ọlọ́run ṣe fún Abraham. We see the promise of the child he gave to Abraham. Abraham sì dúró de ìlérí yìí fun 25 years. Abraham waited for this point for 25 years. Láti ọmọ 75 years t'Ọlọ́run ti ṣèlérí fún Abraham. From 75 years old that the Lord has promised Abraham. Pé yóò lọ́mọ. That he shall give birth to a child. Ṣùgbọ́n kí ìlérí yìí tó ṣe mọ́ lára. But before the promises came to pass in his life. Àti Abraham pé ọmọ ọgọ́rùn-ún ọdún. Abraham was 100 years of age. Ṣùgbọ́n ní ti eléyìí tó ń sọ nìyí. But this is talking about us today. Ó lóun ó ṣe ohun tuntun kan. He said he will do a new thing. Ó ní nísinsìnyí. Ni yóò sì wù jáde. Ẹ má ṣe gbàgbé. Don't forget. Nígbà tí Ísírẹ́lì dé etí òkun pupa lánàá. When Israel get to the Red Sea yesterday. Tí wọ́n sì rí wípé òkun pupa ò ṣe é kó sí. And they saw that the Red Sea is not, we cannot enter the Red Sea. Wọ́n bójú wẹ̀yìn pé àbó lọ́nà mìíràn tá a lè gbà. They looked back like, is there any way we can pass? Wọ́n wo ogun Pharaoh àti Egypt tí wọ́n bọ̀ lẹ́yìn wọn. At the battle of Pharaoh and Egypt that is coming to the end. Àwọn ènìyàn gbọ́ wọn sókè. Now the people rose up their voice. Wọ́n bẹ̀rẹ̀ sí í sọkún. They begin to cry. Pé ṣé òpin ò ti dé báwọn. Wọ́n bára wọn ní ìkóríta ìrújú àti ẹ̀rù. They make themselves in a confused state and fear state. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi. You the hearer of my word. Mi ò mọ ìkóríta tí ìwọ náà bára rẹ. I don't know the circumstance you meet yourself. Bóyá ìwọ náà bára rẹ ní ìkóríta ìrújú àti ẹ̀rù. You meet yourself in a confused state. Bóyá o bára rẹ ní ìkóríta kò yé mi mọ́. Or you meet yourself in a place that you don't understand anymore. Àwọn ọmọ Israẹli ti wà nínú ìkóríta yìí lánàá. Israelites were in this position last yesterday. Nígbà tí wọn ò mọ̀ bóyá iwájú ni fẹ́ lọ tàbí ẹ̀yìn. When they don't know if they should go forward or should go backward. Ọ̀tún àtòsí wọn ò ṣe é yà sí. Right or left they could not move. Bẹ́ẹ̀ sì ré. Iwájú ò ṣe é lọ. The front we cannot go forward. Nítorí pé òkun pupa ò ṣe é rọlù. Because the Red Sea we cannot enter into it. Má ṣe gbàgbé wọ́n ti ń gbé lágbègbè Íjíbítì yìí. Don't forget they've lived in Egypt before. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. For so many years.
Iriwo odun o le ogbon 430 years ni won tin gbe ni ile Egypt. They lived in the land of Egypt. Tori na won ti wa familiar pelu terrain yen. So they are familiar with the terrain. Ori da ti won bara won ti wa familiar pelu e. And that's because they have been familiar with it. Won ti mo wi pe oku kupa ki nse nkan teyan le saya si. They know that the reality is not they can actually just go with. Ki nse ni ki nse ara ni won ti da oku kupa mo. Won mo wi pe ni to ba ko wonu oku kupa. They know that anyone that enter into the Red Sea. Odi gbere niyan. That's the order. So they couldn't move forward. Je ki won pada seyin. And for them to go back. Eyin won o se rolu. They couldn't go back. Ki lo fa? Why? Nitori pe ogun dele yin won. Because there's battle at their back. Wa na ikorita to bara re loni. That position you meet yourself today. Oya iwaju o se lo. Maybe you couldn't go forward. Eyin o se pada si. You cannot go backward. O wa wa ni agbede meji iju ati eru. You are in between confusion and fear. Mama se gbagbe. Don't forget. David so ninu oro re. David said in his word. Oni be mi ti le rin. That even if I walk. Laarin afoni foju igi. In the shadow of death. O le mi ki yo be mi bi kan. I shall fear nothing. Nitori pe oun wa pelu mi. Because you are with me. David ni imolara. Let me ask this understanding. Ni pe Olorun wa pelu. The Lord is with him. Imolara ti David ni mi. Understanding that he has. O ni Israeli o ni lana. Ti won fi gbo won soke. But they should rise up their voice. Ti won fi bere si sokun. And they begin to cry. Wi pe ko a ta bayi. Then is this not the end? Se pe a ti yo. We are really enjoying we that we will let the captive of the Egyptians. So we are going back into our subject of this today. Friends, I want you to understand that you need to understand that Christ is with you. Christ is with you. If Israel is going to raise up their voice and they cry, Moses told them, you should be quiet. Because it's our will I will show you today. But the Lord told Moses, why are you telling these people that they should keep quiet? Don't tell them to keep quiet. You tell them they should move forward. He did not say today, they shall see them no more from henceforth. What I want to tell you today, what the Lord is telling you today, ki iwo na tesiwaju Christiani tesiwaju ikorita to wa ni ki je ikorita duro ikorita ti tesiwaju ni nitori ko gbodo ni imo lara wi pe olorun wa pelu re bi o se wa pelu Davidi ki Davidi si imo to ni imo lara pe ohun o ti le mo nkan to ohun la koja ohun o ni beru ibi kan nitori pe ohun mo pe o wa pelu o money molara yi ni Israeli o ni. Ṣugbọn nigba ti Olorun ko si Mose. So fun won pe kan tesiwaju. Tell them to move forward. So fun won pe kan tesiwaju. Tell them to move forward. Ati wi pe ogun ti won ri to bo leni won. Lato ni lo. From now on won ni ri won mo. Ore o. Emi na gba inu eledumo re wi. I'm talking with the Holy Spirit. Mo soro kiki ase si wa je re laaro. I'm sorry to see your life. Pe na ba ri ogun. If you see any battle. Tabi damo. Any trouble that is going with your life from now forth, in the name of Jesus. Mole je pe fun Israeli. Pray for Israel. Mole ma o pe bawo le le ise ise. Why would this thing be? Alawon yi ti kan wa lara tan. They are already with us already. Se bawo la nwo loke re. We are looking at them afar. Bo la se fe se. How do we want to do it? Okuku pare. This is the sea. O se rolu. We could not enter. Olorun so fun Mose. The Lord told Moses. Ilo wa lopo owo re ni. What is in your hand? Mose lopa ni. He said it's a rod. En lo soju ohun. He said you should stretch to the water. O si lo soju ohun. And he stretched it to the waters. Bibeli wi pe. The Bible says. Okun si ipinya. And the waters parted. Listen. Gbogbo okun pupa. Every red sea. To pala saarin wa ti le aseyori re. Okun pupa. That red sea. Ti mo fi we ogun ijiwo. That I say is a battle of disturbance. That red sea. Ti mo fi we ijiwo. That I describe as a disturbance. That red sea. To fi we agbara. I describe as a power. Ogun idile. Of the battle of the father's house. Ogun marona lo. The battle of not going forward. Eyi o ti da o duro. That has stopped you. Ti o je ko de le aseyori re. That you don't want to enter into that your land of success. Lo ti to lo la aseyori. You are dreaming of good. Ṣùgbọ́n àṣeyọrí yóò fara. But that good thing is not coming to pass. Lóòótọ́ ló ń lálàá oríire. Ṣùgbọ́n àpò oríire yóò fara. But those things are not coming to pass. Gbọ́ mi. Listen. Ọlọ́run kọ sí ọ láàárọ̀. The Lord will tell you this morning. Gbogbo òkúpa lójú ọ̀nà rẹ. By every resting before you. Odi gbígbẹ lórúkọ Jésù. He is the one in Jesus' name. Amen.
okun pupa loju ona re. The rest is before you. Mo ni emi mo mu pe loruko Jesu. Jesus immediately the rest is parted. Israelite went forward. What am I saying? Isaiah 43. Bamika verse 19. Kiyesi emi o se otutu kan nisisin ni o si wu jade ayi ki o mo bi looto emi o la na kan ninu ajeju o ni nisisin yi lo ma wu jade. He said right now it shall spring forth. Eni ki yo mo bi, you will not know it. Olohun o lana si ajeju. He said we will make a way in the wilderness ati odo and rivers ati odo and rivers ni asale in the desert. Now ewon kan meji ti Olorun se ileri ni yi, the Lord has promised here pe ohun o se, that he will do. Awon kan meji la o fi la o sare kiyesi la aro yi this morning. Now oni ohun meji li o ti se ileri ni yi, he said he has promised two things here pe ohun o se, that he will do. Ohun akoko, the first, oni ohun o lana ni ajeju. He will make a way in the wilderness. Mo fe ko mo kini kan daju, I want to do something. Ona ti Olorun so pe ohun Israeli gba, where that said he made Israel to pass. Tori eyi lo ma nfa wahala lori ririn ajo Christiani. This will bring trouble in the way of the Christian. Christiani fe rin gege bi ogbon re. Christiani want to live even according to their own wisdom. Christiani fe fi oye ara re. Christiani want to use their own wisdom. Oni Olorun se gbenu Davidi so lana. Pe fi ona re le Oluwa lowo. Put your way into my heart. Si gbekele pelu. And trust in him likewise. Oyin o si mu ise. And he shall bring it now to pass. Bi o ba fi ona re le Oluwa lowo, you put your way in the hand of the Lord. Ti o si gbekele, you believe in now, him. Now Olorun ma to Olorun ti o mo pe o rorun lati gba. We need you in the surest way for you to pass. Bo ya gbe fun Israeli, even though for Israel, o ni ona miran to ye ki Israeli gba. There are so many ways that the Israelites can pass. Eyi to le mu ki won de ile Canaan, them get to the Canaan land. Lalai la okunku pa koja. We start passing the Red Sea. Ona kan ni won sa gba. They passed one place. Nigba ti won wa ra oje nile Egypt lana. Came to buy food in the Egypt. Lala igba okunku pa koja. Without passing the Red Sea. Sugar, Olorun mo o ti o se. But God knows what he will do. O mo na ti o gbe gba. He knows the way that he will pass. Ti ogun yen ma fi se patapata. That this battle will be overcome completely. Yes, so eredi maybe. Let me tell you two reasons. Ti Olorun o fi je ki won gba ona ti o ya. Allow them to make them pass that short way. Ma se gbagbe. Don't forget. Bi meri po ona kan da mi ko dara loju eni. The way away looks good. But the end is destruction. Ona kan wa ti Israeli gba. And there's a way that the Israelites should have passed. Bi a ba wo ile Egypt. If you look at the land of Egyptians. Si ile Canaan. To the land of Canaan. Ninu irin ajo won. In their journey. Irin yen ye ko gba won fun ose kan. This land, this work should take them 1 week. Lati Ken, lati lati ile Egypt. From the land of Egypt. Nibi ti Israeli gbe. Where Israel lives. Ni Goshen. In Goshen. Si Canaan. To Canaan. Ni Jerusalem ti won lo. Jerusalem they are going to. O ye ko gba won ni irin ajo ojo meje. Take them just 7 days. Sugbon bo ba wo daada. If you look at physically well. Wa ri pe ton ba le gba ibi ti o ya kankan yin. If they pass this short way. Won ni salaila ilu Philistine koja. They will not but pass through the Philistine. Ma si se gbagbe. And don't forget. Olori ota ti Israeli ni. The head enemy of the Israelites. O ni Philistine. Is the Philistines. Now, ko si bi won se ma gba ri won koja. They will pass in the midst of them. Ti Philistine o ni doduko won. The Philistines will not fight against them. Ti Philistine o ni ba won ja. The Philistines will not fight against them. Awon yin won o si mo ija ja. They don't know how to fight. Ohun ti won mo se lojo aye won. What they know to do are their own life. O ni ki ki won da eran. Is that for them to lead the sheep. Osin eleran dida ni won se. Is that for them. Ẹlẹ́ran ọ̀sìn ni wọ́n. They only real life stuff. Nǹkan tí wọ́n mọ̀ ṣe nìyẹn. That's what they know how to do. Ìgbà tí wọ́n dé Íjíbítì. It's when they get to the Egyptians. Ni wọ́n fi pa mú wọn bí wọ́n ṣe mọ bíríkì. That they took them by force to make bricks. Nítorí náà iṣẹ́ tí wọ́n ń ṣe. So therefore the works they do. Òun ni pé kí wọ́n da ẹran ọ̀sìn. It's for them to make a life stuff. Wọ́n ò lọ nípa ogun jíjà. They don't go in the way of fighting. Iṣẹ́ wọn ni láti ja ogun. And that's their work for them to fight. Ọmọdé àtàgbà wọn. Those the young and old. Ohun tí wọ́n yàn láàyò ni. What they chose as a profession. Láti jagun. Is for them to fight. Fún ìnà bí Ọlọ́run bá lè jẹ́ kí wọ́n gba ọ̀nà yìí. So therefore, if the Lord made them to pass that way. Ẹ̀rù á bà wọ́n. They will be afraid. Wọ́n á sì sá padà. And they will go back. Fúnra lára wọn ni wọ́n ó bẹ́tà. They will go back and say it's better. Ká
kú lọ́wọ́ ìyá. Rárá o, ẹja padà sí Egypt àti bọ̀. Fún ara wọn ni wọ́n máa padà. Ṣùgbọ́n lọ́nà ò sì fẹ́ kí èyí ó ṣẹlẹ̀. Bóyá ọ̀nà tí wọ́n náà ń rò pé Ọlọ́run máa gbọ́dọ̀ ayé rẹ̀ gbà. O rò pé bóyá arákùnrin yẹn ló máa ràn ọ́ lọ́wọ́. O rò pé arábìnrin yẹn ló máa ràn ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ìjákulẹ̀ ló ń bá pàdé. Torí pé Ọlọ́run fẹ́ kẹ́nikẹ́ni gbòògbò lórí ọ̀rọ̀ rẹ̀. Ó fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ ṣe ìyanu. Torí náà ó darí wọn gba òkú pupa. Níbi tó mọ̀ pé ogun ayé wọn ti ṣẹ́. Nígbà tí wọ́n na ọ̀pá sí òkun. Bíbélì wí pé òkun pupa péyà. Mo sọ fún ẹ pé nǹkan méjì ni Ọlọ́run sọ pé òun ó ṣe. Ó lówó lànà ní aginjù. Aginjù yìí wọn ò rìn rí. Ọ̀nà tí wọn ò rìn rí ni. Ṣùgbọ́n lówó lànà ní aginjù. Ọ̀rẹ́ o, ṣe mọ̀ pé ayé tó wà yìí. Aginjù kan ni. Ṣùgbọ́n Ọlọ́run ṣe ìlérí pé òun ó lànà fún ọ ní aginjù. Òun ò tọ́ ọ ní aginjù. Má ṣe gbàgbé. Ísírẹ́lì lánàá. Nínú gbogbo ìrìn àjò wọn ní aginjù. Oríṣiríṣi nǹkan ni wọ́n là kọjá. Oríṣiríṣi ọ̀tá ló dìde sí wọn. Ní ìgbà tí wọ́n la òkun pa kọjá. Tí Farao àti àwọn ọmọ ogun rẹ̀. Tí wọ́n ṣègbè sínú òkun. Oríṣiríṣi nǹkan ni wọ́n là kọjá lẹ́yìn eléyìí. Mọ ṣe gbàgbé. Ní gẹ́rẹ́ tí ọ̀tá wọn ti parun. Sínú òkun pupa. Wọ́n bẹ̀rẹ̀ sí ń jó wọn yọ̀. Pé a ti ṣẹ́gun ọ̀tá. Ìṣẹ́gun pátápátá ti di tiwa. Mọ ṣe gbàgbé. Nígbà tí wọ́n wà ní ìdàkejì òkun pupa. Ọlọ́run sọ fún wọn. Pé ogun tẹ ẹ rí yìí. Ẹ ò ní rí wọn mọ́ látòní lọ. Ṣé mọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló sì ṣẹlẹ̀. Ọlọ́run náà sọ fún wọn wípé ohun tó ṣẹlẹ̀ yìí pé òun ò ṣe ohun tuntun. Pé nísinsìnyí ni yóò sì jáde. Ọ̀rẹ́ o, ohun tuntun tọ́lọ̀ yóò ṣe. Mo gbàdúrà pé nínú ọdún 2020 yóò bẹ̀rẹ̀ sí fara. Now, ó ní Ọlọ́run mú kí wọ́n rin ìrìn àjò nínú aginjù. The Lord made them walk even in the wilderness. Bí a bá sọ pé òun ó lànà ní aginjù. He said that he shall make a way in the wilderness. Kí ni ìtumọ̀ eléyìí? What does this mean? Ó túmọ̀ sí wípé. It means that. Òun ò ṣe ohun tó tayọ òye àti ìmọ̀ rẹ. That is beyond your own human comprehension. He will do an unthinkable and unimaginable things. He will do an unthinkable and unimaginable things. Èyí tó túmọ̀ sí wípé. Which means. Ohun tó kọjá ọgbọ́n àti ìmọ̀ rẹ. That is above your own thinking, your human thinking. O rò pé bí ọ̀nà bíi ni ó gbé gbà. You think that this place is the way you can pass. Ṣùgbọ́n wá gbé gbà ọ̀nà tí ó yàtọ̀. But you take it in a different dimension. Yẹn pé á lànà sí aginjù. Meaning that he will make a way in the wilderness. Nínú ayé yìí. Even in this life. Ó máa lànà sí aginjù. He will make a way in the wilderness. Pé aginjù láyé yìí jẹ́. He said this life is a wilderness. Ṣùgbọ́n bí Ọlọ́run bá lànà fún ọ. But if the Lord make a way for you. Wà á rí pé ọ̀nà rẹ̀ á tọ́. You think that your way will be straight. Má ṣe gbàgbé. Don't forget. Ó ti sọ pé. He had said. Gbogbo àwọn ọ̀nà rẹ tó ti wọ́. Every other way that has been. Òun sọ wọ́n di títọ́. That he shall make them straight. Ọ̀nà rẹ tó ṣe pálapàla. All your way that is not smooth. Òun sọ wọ́n di títẹ́jú. That he shall make them smooth. Ìyẹn ló tọ́lọ̀ sọ pé òun ó ṣe. This is what the Lord said he will do. He will make way in the wilderness. Oyún lànà ní aginjù. Now, bí a bá wo àpẹẹrẹ èyí. You will look at an example. Tí Ọlọ́run ṣe fún àwọn Israẹli. That the Lord made for the Israelites. Bí a bá sọ pé ọ̀nà wà nínú òkun pupa. He will see that there is a way in the Red Sea. Israẹli máa jiyan. Israel will be. Wọ́n rò pé kò sọ̀nà níbẹ̀. The thing there is no way there. Èyí ló mú kí wọ́n bẹ̀rẹ̀ sí ń sọkún. That's why they made them cry. Pé kò sọ̀nà níbẹ̀. There is no way in the Red Sea. Èyí ló mú kí Israẹli bẹ̀rẹ̀ sí ń ké. That's why the Israelites begin to cry. Ọ̀rẹ́ o. Friend. Mo sọ fún ọ wípé. I tell you that. Ọ̀nà ń bẹ nínú ayé yìí. There is a way in this life. Láti ṣàṣeyọrí. For you to be successful. Ọ̀nà wà fún ọ. There's a way for you. Láti ṣe rere. For you to do good. Ọ̀nà wà fún ọ. There's a way for you. Láti mókè. For you to go higher. Ọ̀nà wà fún ọ. There's a way for you. Ẹnìkan tó lè lànà fún ọ nínú aginjù ayé yìí. The person that can only make a way for you. Òun náà ni Ọlọ́run. Is God. Òun ló lànà ní aginjù. He's the one that make way in the wilderness. Ó ṣe bẹ́ẹ̀ nígbà ọmọ Israẹli. He has done that in the life of the Israelites. Nígbà tí wọ́n tilẹ̀ rìn lọ.
lọ. When they were walking. Tí wọ́n dé ìkòríta kan. When they got to a particular junction. Tí kò sí omi fún wọn láti mu. There is no water for them to drink. Fún ọjọ́ mẹ́ta. For 3 days. Ìjọba máa gbé ní kẹrẹ tí wọ́n lọ fún akọjá. Meaning that when they pass through the rest. Tí wọ́n bọ́ sínú agi. And they enter into the wilderness. Oríṣiríṣi ìlàkọjá ní Israẹli là. There are so many things that the Israelites came across. Ọ̀rẹ́ o. Friends. Nínú agíjù ayé kiri àtẹ̀mí náà wà. Even in the wilderness of life that we are in. Many things that we also shall come across. He told us last week. That so even if you were passed through the water, I will be with you. The water shall not overcome you. And when you shall pass through fire, I will be with you. And the fire shall not overpower you. Even in the life that we are doing, there are so many experiences that we shall come across. Immediately after the third day, Israel left the Red Sea. Ni wọn ò rí omi mu. They could not see water to drink. Wọ́n dé odò kan tí wọ́n pè ní Mara. They get to a particular water called Mara. Nígbà tí wọ́n mu nínú rẹ̀. When they drank out of the water. Wọ́n rí pé omi yìí koro. They saw the water is wọ́n pariwo pé Mara. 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 Ó túmọ̀ sí bitterness. Bitterness. Ìkorò. Bitterness. Ọ̀rẹ́ o, bóyá ìwọ náà wà ní Mara. Maybe you are in Mara's place. Ẹnìkan tó lé ìlàgbọ́ fún ọ. That person that can make way for you. Òun náà lẹni tí mò ń ròyìn láàárọ̀. Mi ò mọ ohun tó mú ìkorò bá ayé rẹ̀. Dábìlì jilẹ̀ sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní omi jẹ́ ti dàpọ̀ mọ́ oúnjẹ fún mi. That tears has mixed with my food. Ọ̀rẹ́ o. Friend. Mo mọ̀ bóyá omi jẹ́ náà dàpọ̀ mọ́ oúnjẹ rẹ̀. Bóyá ìwọ náà bára ní koríta kan. Tá a lè ṣe àkàwé rẹ̀ pẹ̀lú Mara. Ọlọ́run tó sọ Mara dídí nù lánàá. Ó sì ń bẹ láàyè síbẹ̀. Yóò sì sọ Mara ayé rẹ̀ dídí nù. Torí ó sọ Mara. Àtá àwọn Ísírẹ́lì bára wọn lánàá. Ó sọ ọ́ dídí nù. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ń tọ́ wọn. Olóhun ó lànà ní aginjù. Ó wá ń lo ọ̀wọ́n àwọ̀ sọ́mọ̀ àti ọ̀wọ́ iná. He's now using the cloud and the fire. A lo ọ̀wọ́ sọ́mọ̀ àwọ̀ sọ́mọ̀ ní ọ̀sán. He will use the cloud by day. A sì lo ọ̀wọ́ iná ní òru. I will use the fire by night. Tí ó ń ṣe atọ́kùn àti amọ̀nà wọn. He's using to guide and lead them. Èyí ni ò jẹ́ kí wọ́n ṣìnà. He will not make them to miss their way. Èyí ni ò jẹ́ kí wọ́n kùnà. He did not allow them to fail. Ó bẹ̀rẹ̀ sí ń tọ́ wọn lánàá tí ó gbà. He began to lead them in the way they should go. Yé wọ́n ní ṣe ọmọ Ọlọ́run. They are the son of God. Ẹ̀mí wọn náà ń bẹ lónìí. The Holy Spirit is there today. Láti ṣe àmọ̀nà rẹ. To be our own being. Ó ṣe àmọ̀nà àwọn kan lánàá. He meet some people yesterday. Ó fi ìlànà fún àwọn kan náà. He made a way for them. Mo sọ wa pé bí a bá sọ pé òun yóò lànà ní agbègbè. He said that he shall make a way in the wilderness. Ìyẹn ni pé òun á ṣe ohun tí ó payọ ọgbọ́n àti ìmọ̀ ènìyàn. Beyond their human thinking and imagination. Má ṣe gbàgbé Paul nínú iṣẹ́ àwọn apostẹ́lì nígbà tó wà nínú túbú. Apostle when they were in the prison yard. Tí àwọn ọ̀tá ìrere. That the anti-gospel. Tí wọ́n gbé wọn sínú túbú. When they put them in the prison. Ṣùgbọ́n bẹ́ẹ̀ pé nígbà tó di ọ̀gànjọ́. The Bible say when it was in the midnight. Wọ́n gbàdúrà. They prayed. Wọ́n sì bẹ̀rẹ̀ sí kọrin. And they begin to sing songs. Bẹ́ẹ̀ ni pé lójijì. The Lord said immediately. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀. A great thing happened. Tó bẹ̀ gà tó já wí pé. So therefore that. Ìpìlẹ̀ ilé túbú mì títì. The foundation of the prison shook. Gbogbo ilẹ̀kùn ilé túbú sì ṣí sílẹ̀. And the empty door was open. Èyí tí ó ba olùtọ́jú ilé túbú lẹ́rù. Things that make the keeper of the prison very afraid. Ó tilẹ̀ ti fa ida rẹ̀ yọ. Even though he took away his own sword. Ó ti fẹ́ gẹ̀mí ara rẹ̀. He wants to kill himself. Pé báwo lòun ó ṣe sọ. Now how will he say it. Wípé àwọn ènìyàn já ọgbà ẹ̀wọ̀n lóru wọ́n sì sá lọ. These people they opened the door and they went away. Ó ti fẹ́ para rẹ̀. He wanted to kill himself. Ṣùgbọ́n Bíbélì wí pé. But the Bible says. Paul sì kọ kàrá. Paul. Pé má mọ̀ para rẹ̀. Don't kill yourself. A wà níbí. We are here. Ẹ̀rú bá. He was afraid. Kò sí àwọn tó wà nílé túbú tí wọ́n sá. There's no one in the prison that ran away. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀. The power of the Lord came down. Ó ṣe ohun tó kọjá ìgbà àti òye ni. And he took things that are beyond their human imagination. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tú. The shackles were broken. Ìdè wọn já. Their bandage was ọ̀rẹ́ o. Friend. Bí Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀ nínú ayé àwọn ènìyàn. When the Lord has done in the late in the life of these people. Ó lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà nínú ayé rẹ̀. He will do the same in your life. Mo ní Paul òun sílẹ̀ nínú ilé túbú. I say Paul and Silas in the prison. Má ṣe gbàgbé Mordecai lánàá. Don't forget Mordecai yesterday. Ọlọ́run ìlú ṣe ohun tó kọjá ọgbọ́n àtọmọ ènìyàn. The Lord do things that is beyond the human reason and thinking. Mo ní Ọlọ́run ó lànà ní aginjù. He said he will make
take away in the wilderness. Lati gate man. Even from a gate man. Osa di bakeji oba. He made him the second in command to the king. Olana ni agege. He made the way in the wilderness. O shon ti o koja ogun ati imo eniyan. That is beyond human thinking. Oni awon eyan won yi nigba ti won de Mara. When they get to Mara. Olorun so Mara di didu. The Lord son Mara to a spiritual. Yo se so Mara aye re na di didu. Nigba ti won tesi waju. When they moved forward. O nilo lati ki won jeun. It's time for them to eat. They were very hungry. The Lord told Moses, "Oh, I went yonder. You want these people? They want to eat. They will eat." He provided manna for them. Manna yiro for God. This manna was there for 40 days. 40 years. For 40 years. Wọn bẹ̀rẹ̀ sí jẹ. They begin to eat. Wọn bẹ̀rẹ̀ sí jẹ. They begin to eat. Èyí ni pé ó ṣòun tí ó kọjá ìmàjú òní. This is like beyond their own thinking and imagination. Nígbà tí wọ́n dé ibi tó yẹ kí ọ̀tá ti pa wọ́n run. Where the place the enemy should have killed them. Ọlọ́run wọ ọ̀nà àbáyọ fún wọn. The Lord made a way. Ó gbà lọ́wọ́ ogun Amaleki. He delivered them from the battle of Amaleki. Ó má yé wọn tẹ̀. He made their life go forward. Ọ̀rẹ́ o. Friend. Ó lá ó tọ́ wọn títí tí wọ́n fi délẹ̀ Canaan. He led them till they get to the land of Canaan. Ó lóun ó lànà ní agíjù. He said he will make a way in the wilderness. Mo gbàdúrà. I pray. Nínú agíjù ayé tí wọ́n náà bá ra rẹ̀. In the land that you met yourself. Ọlọ́run yóò lànà fún wọn. Amen. Now ìkejì. The second one. Ó ní yóò pèsè omi ní aṣálẹ̀. He shall provide waters in the desert. Ìwọ́n náà ta bá sọ̀rọ̀ nípa aṣálẹ̀. Talking about the desert. Aṣálẹ̀ níbi tí koríko ti wù. A place that there is no trees, that there is no plants. No vegetation. No vegetation. Kí ni ìdí? Why? Torí pé kò sí òjò. Because there is no rain. Kò sí omi. There is no water. Kò sí irúgbìn tó lè dàgbà nínú rẹ̀. There is no plant that can grow there. Ọ̀rẹ́ o. Friend. Bóyá ìwọ náà wà ní koríta kan. Ó rere ò fara hàn nínú ayé rẹ̀. Ìlérí ọjọ́ pípẹ́ ò ṣẹ. The long promises are not coming to pass. Àmárere tó lá ò ṣẹ. That good dream are not coming to pass. Bó o bá lála ibi. If you dream of a bad one. Lẹ́sẹ̀kẹsẹ̀ lála ibi máa ń ṣe. If that bad one will come to pass. Bó o bá sọ tẹ́lẹ̀ ibi sí ọ. The prophesy bad thing. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa ń ṣe. Ṣùgbọ́n ní Gẹ́rẹ́tà bá sàtọ̀ tẹ́lẹ̀ ire sí ọ. Prophecy. A di pafe kò ní ṣe. It will not come to pass. Gbogbo alárere tó ń lá. Every good dream that you have dreamt. Kò séléyìí tó ṣe. There's none that has come to pass. Bọ́ mo níròyìn ayọ̀ fún ọ. I have a good news for you. Lọ́run wípé. The Lord said. Òun ò mú omi jáde. He will make waters out. Òun ò mú odò jáde. He will bring rivers out. Ní aṣálẹ̀. Even in the desert. Má ṣe gbàgbé. Don't forget. Kì í ṣe wípé omi. It's not that it's water. Ló lòun ò mú jáde. That he will bring forth. Ṣùgbọ́n lòun ò pèsè omi. They will bring rivers. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ omi. A lot and lot of water. Kò sọ pé owó fún ọ lómi. He don't say he will give you water. Kò sọ pé owó pèsè omi. He don't say he will provide water. Ṣùgbọ́n owó pèsè odò. But he will provide rivers. Ní aṣálẹ̀. Even in the desert. Ibi tí kò sí omi. Where there is no water. A wá di ibi tí omi ti gbé ń ṣàn. That water is flowing. Tí a ti kún fún ọ̀pọ̀lọpọ̀ omi. That is fruitful with plenty water. Bí a jọ kàwé láàárọ̀. Let's look at the scriptures today. Yẹ ká wẹ̀wẹ̀ Exodus. Let's look at the book of Exodus. Exodus chapter 17. Chapter 17. Láti verse 1. From verse 1. Exodus chapter 17. Exodus 17. Láti verse 1. From verse 1. Sọ́ra wípé. Talking about. Ọlọ́run ni ó pèsè odò. The Lord will bring. Ní aṣálẹ̀. Yes. Gbogbo ìjọ àwọn ọmọ Israẹli sírìn. Láti jù sínì lọ. Yes. Ní ìrìn wọn. Gẹ́gẹ́ bí òfin Olúwa. Yes. Wọ́n sì dò ní Refidimu. Omi kò sì sí fún àwọn ènìyàn náà láti. Nínú ìrìn àjò wọn. In their journey. Wọ́n wá lọ títí. They were going. Wọ́n dé aginjù kan. They got to a bad place. Aginjù sínì. Wọ́n sì dé agbègbè kan tí wọ́n ń pè ní Refidim. They got to a place called Refidim. Kò sí omi fún wọn láti mu. There is no water for them to drink. Ìwọ náà wò ó. You to look at it. Oòrùn bẹ máa gbẹ èèyàn. Maybe there should be thirst. Kó má somi fún ènìyàn láti mu. And there should not be water for someone to drink. Ìnira pátápátá ni. It is a very great distress. Mi ò mọ ìgbé ayé ìnira tí wọ́n náà ń gbé. I don't know that distress that you are living in. Yes, ẹ tẹ̀síwájú. Continue ma. Nítorí náà ni àwọn èèyàn náà ṣe ń bá Mósè sọ. Now wọ́n bẹ̀rẹ̀ sí ń kùn. They begin to murmur. Wọ́n kùn sí Mose. They begin to murmur to Moses. Àṣìṣe tí àwọn Israẹli máa ń ṣe ní ọ̀pọ̀ ìgbà rèé. That is a particular mistake that the Israẹli people have done. Èyí tí ìwọ náà máa ń ṣe ìwọ olùgbọ́rọ̀ mi. That you also the year of my word do. Dípò tó yẹ kó o kégbe pé Ọlọ́run. Instead of you to call upon the Lord. Our president rẹ ò ṣe dáadáa. President is not doing well. Àwọn gómìnà rẹ ò ṣe dáadáa. Our governors are not doing well. Ṣé wọ́n rí ti ẹrù? Do they remember you? Ṣé àwọn gómìnà rẹ ti rí ti ẹrù? Do our governors remember you? Ǹjẹ́ o ti ẹ̀dà kánsẹ́lọ̀ àdúgbò rẹ mọ̀? If you want to go, wọ́n á yálé rẹ̀ wọ́n á polongo.
débẹ̀. Wọ́n á gbàgbé rẹ̀. Wọ́n á rí díẹ̀ ro. Iṣẹ́ náà bá tó bá ti bọ́ sínú wàhálà. Mose nu àmọ́ abá sọ. Mose nu àmọ́ abá jà. Ọ̀pọ̀ ìgbà wọ́n á tilẹ̀ mọ́kúta. Wọ́n á fẹ́ pa. Wọ́n á ní ẹjẹ́ ká sọ lókúta. Ẹjẹ́ ká yan olórí mìíràn fúnra wa. Ẹ jẹ́ kí a padà. Let's go back. Ká padà sí Jíbítì. Let's go back to Egypt. Ẹnu àwọn Israẹli ni mà ti kọ́kọ́ gbọ́. Israẹli that we are here. Pé ó gbà fún wọn, ó pé ó sọ fún wọn kí wọ́n padà sínú ìnira. That you pay for them to enter into distress. Lórúkọ Jésù, ó ní padà sínú ìnira. You will never enter into distress in Jesus' name. Ó ní wọ́n dé ibì kan. They go to a particular place. Wọ́n ń pè bẹ̀rẹ̀ ní Refidim. They call it a Refidim. Kò sì sí omi fún wọn láti mu. And there is no water for them yes. to drink. Nítorí ọ̀nà àwọn èèyàn náà ṣe ń bá Mose sọ. Yes. Wọ́n sì pé fún wa ní omi kí a mú. Fún wa ní omi ká mú. Mose sì fún wọn pé. Mose wí pé. Èsè tẹ́yìn fi ń bá mi sọ. Èsè tẹ́yìn fi ń dán Olúwa wò. Ẹ mọ̀ ń dán Olúwa wò rí. You are tempting the Lord. Èmi lẹ̀ ń bá sọ. You are trying with me. Èmi lẹ̀ ní kó fún yín lómi mú. You are telling me to tell, give me water. Àṣìṣe tá a máa ń ṣe rè. This is the mistake we do. Dípò tó yẹ kó gbọ́n rí sókè. Instead of you to lift up your voice. Dábìlì pé èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni. Ó ní níbo ni ìrànlọ́wọ́ mi yóò àti wá. Ó ní ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. Ẹni tí ó dá òun ọ̀hún ayé. Psalm 121 ló wí bẹ̀. Ó yẹ kí ìwọ náà gbé ojú rẹ sókè. Ṣùgbọ́n lónìí, níbo ló ń gbójú rẹ sókè sí? Má ṣe gbàgbé. Rákélì lánàá ìyàwó Jákọ́bù. Òun náà nígbà tí kò sí ọmọ. Ó lọ bá ọkọ rẹ̀. Ó ní Jákọ́bù. Fún mi lọ́mọ ọkùnrin. Give me a child, give me a son. Jákọ́bù dà lóhùn. Jákọ́bù tó lójú wọ̀ bí aṣiwèrè báyìí. Why you why is it like a foolish woman? Èmi á wà nípò Ọlọ́run. Am I in the position of God? Tó dú ọlọ́mọ bí. To give you child. Ọ̀rẹ́ o. Friend. Mo ní àṣìṣe àwọn ènìyàn lónìí. I say today is a mistake of people. Ó ní wípé. Is that. Àwọn ènìyàn wọn ò wá Ọlọ́run. They don't seek the Lord. Wọn ò gbójú sókè sọ Ọlọ́run. They don't lift up their voice to the Lord. Ṣùgbọ́n ẹni tí wọ́n ń wò. But the people they are looking up to. Ó lè nìyàn lẹ́ran ara bíi tiwọn. He's a man of human flesh. Bẹ́ẹ̀ni ẹ sọ wípé. And the Bible says. O má jẹ fi ìgbẹ́kẹ̀lé rẹ sí inú ènìyàn. Do not put your trust in man. Ẹni tí ẹ̀mí rẹ wà ní òímú rẹ. His life is in kí léyìí túmọ̀ sí. What does this mean? Ẹni tó lè ṣèlérí láàárọ̀. Kó dọ̀sán kan ló ti kọjá lọ. Ọ̀rẹ́ o. Ṣùgbọ́n ẹnìkan wà tó ń ṣèlérí. Tí kì í já ní ikulẹ̀. O ní Ọlọ́run. Mose wí fún wọn. Kí ló dé dé fi ń dọ́lọ́run wò. Ẹ tó pé kèmi fún yín lómi. Yes ma. Ògbó mi sì ń gbẹ àwọn èèyàn náà níbẹ̀. Àwọn èèyàn náà sì ń kù sí Mose. Yes. Wọ́n sì pé èétí rí tí wọ́n fi mú wa gòkè láti bí ti wá. Wọ́n bẹ̀rẹ̀ sí complain. They begin to complain. Kí ló dé? Why? Tó fi mú wa kúrò ní Jíbítì. You have to take us away from Jíbítì. Yes. Láti fi òǹgbẹ pa wá àti àwọn ọmọ wa àti ẹran wa. Mose sì ké pé Olúwa wípé kí ni èmi ò ṣe fún àwọn èèyàn yìí? Wọ́n fẹ́rẹ̀ sọ mí ní òkúta. Olúwa sì fún Mose pé kọjá lọ síwájú àwọn èèyàn náà kí o sì mú nínú àwọn àgbààgbà Ísírẹ́lì pẹ̀lú rẹ kí o sì mú ọ̀pá rẹ tí o fi lu odò ní ọwọ́ rẹ kí o sì máa lọ kíyèsí èmi odò níwájú rẹ níbẹ̀ lórí òkúta ní Horebu ìwọ sì lu òkúta náà omi yóò sì jáde nínú rẹ kí àwọn èèyàn kí o lè mú Mose sì ṣe bẹ́ẹ̀ ní ojú àwọn àgbààgbà Ísírẹ́lì ó sì orúkọ ibẹ̀ ní Massa àti Meriba nítorí aṣọ àwọn ọmọ Ísírẹ́lì nítorí tí wọ́n dá Olúwa wò pé Olúwa ń bẹ láàrin wa tàbí kò sí. Praise the Lord. Hallelujah. Now Israeli. Israelite. Mo ní wọ́n kù sí Mose. They begin to murmur against Mose. Mose wa ni kí ló dé? Why? Tẹ ó fi mú Olúwa bínú. Why do you want to make the Lord angry? Torí kí ló dé? Why? Torí pé wọ́n àtẹ mọ̀ bóyá Olúwa wà pẹ̀lú wa. You don't know even if the Lord is with us. Ẹ máa wá wí yan wọ̀nyí. Look at people. Àwọn tó já wípé òkun papíyà níwájú wọn. Wọ́n mọ̀ pé Olúwa ló la ọ̀nà. They know the Lord that made the way. Àwọn tó jẹ́ pé nígbà tí òun gbẹ́ngbẹ́ wọn. When they were thirsty. Tí wọ́n dé Mara. When they got to the Mara. Ọlọ́run ló sọ omi Mara di dídùn. The Lord made the Mara to be sweet. Wọ́n mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú wọn. The Lord will be there. Ṣùgbọ́n nígbà tó dà oko yìí. But now in this time. Wọ́n láà tilẹ̀ mọ̀ bóyá Ọlọ́run wà pẹ̀lú wọn kò sí. Ìwọ náà má da Israẹli lẹ́bi. Don't
condemn the Israelites. What are you here? Look at your life. Igba to ni lo nkan. When you need something. T'Olorun pese fun o. When the Lord for you. Wa bere si ki Olorun. Olorun mi o. You are my God. Tito bi ni o. You are very big. Orun ni ite re. Heaven is your throne. Aye la po ti ti se re. Iwo to joko sori ite Olorun. Igba yen o mo bi ti ite Olorun wa. You know where the throne of God is. Igba yen then o mo tito bi Olorun. You know how big the Lord is. Tori nkan to fe o te lowo. Because of what you want, to ba dabi pe o sa fe re. Looking at him, you don't have. Ti ko si nkan kan. There is nothing with you. Wa bere si korin. You begin to sing. Nibo lo jure wa o. Eyes, O Lord. Igba yen lo bere si mo nbe. Igba yen lo wa ibi to ju Olorun wa. Looking for where the face of the Lord is. Sugba na ngba to pe de ba ni re. When he provided for your need. O mo pe Orun ni te re. You know that heaven is. Aye la ko ti ti se re. Earth in his own footstool. Israel. Tori wi pe won se alai yi o mi mo. Won na te mo boya Olorun wa pelu won. Hallelujah. Hallelujah. Olorun wa so fun Moses. The Lord not told Moses. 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 So fa we niyan. Tell these people. Parabale. They should be impressed. They will drink water. Iwo mu ninu awon agbagba Israel. You take out of the elders of the Israelites. Ko jalo emi ando si waju re. I will wait before you. Na. Bi o si se o ti mu won. Well, he took them. Won si duro sori Olorun duro sori oke. The Lord stood at the mountain. O so fun Moses. He told Moses. Opa to na so mi lana. The rod that you stretch forward to the wood. To kupa fi priya. For the rest to that work, same opa. That same rod. Mo fe ko fi lu apata. I want you to strike the mountain. Omi ma jade. To strike the rock and water will come forth. Moses si se be. Moses did so. Omi si jade. And water came out. Ore o. Friend. O ya ni lenu. It's very very surprising. Eyan fi opa. For one to use the rod. Ko fi lu apata. To strike a mountain. Ki omi si tu jade. And there shall water come out. Ki awon eyan si mu. And people drink. O je ohun to koja imo ati oye ni Olorun so wi pe ashale make rivers apere pipese odo ni ashale re. This is the example of making water. Si se iranlowo nibi ti iranlowo ko si. Making help when there is no help. Mimu iranlowo jade nibi to da pe iranlowo o si. Where you think there is no help. E dile wo awon mo Israel. Look at the Israelite today. Pelu gbogbo aigbagbo won. With every of their unbelief. Olorun mu omi jade. The Lord brought out water. Mo si gbadua. And I pray. Nibi na ti won na ti rin rin lowo. Even that place you need help. To ti reti na lowo. That you need help. Ninu ose yi. Even this week. Ona na lowo si fun. Help open to you. Jega wo iwe numeri. Just look at the book of numbers. Jega wo iwe numeri. The book of numbers. We numeri ori ogun. Numbers got 20. Jega wo ese ikokanla. Verse 11. Numbers chapter 20. Numbers 20. Jega wo verse 11. Verse 11. Emi yo mo ni jade ni asale. Moses si gbe wa re soke. Yes. O si fi opa re lu apata na le meji. Yes. Omi si tu jade ni opolopo. Yes. Ijo awon eyan na si mo ati eran won pelu. Praise the Lord. Hallelujah. Ibi keji ti omi ti jade ninu apata re. The second time that the water came out of Moses fi opa re lu omi. Moses used his rod to strike the rod. Bo ti le je pe o ti sasise nibi yi. Even though he made a mistake here. Ohun ta so ni pe ko tori pe apata yi because this rock iwe mimo je wi pe Christ ni apata na ninu iwe Corinthians the rock pe Christ ni apata na Christ is the rock e kan ni Jesus we suffer once ipada bo re lekeji is coming back second time a o se logo ni he shall be glorified tori pe yo wa gege bi oluwa oluwa joba won ba according to the Lord and the King of o ti lu lekan he had punished it eri keji re in the second time olorun ni pe ko na the Lord said he should stretch forth his rod sugbon tori ibinu but because of anger o lu ni apata o lu apata yi le mi strike the rock twice be ni pe omi si ti da bi said what that came ohun ti mo fe bu jade nibi yi I want to bring forth here o ni lilu apata lo ni opa striking the ti omi si jade and water comes out olorun to mo mi jade ninu apata lana o le mu iran lowo jade o le mu oju ere jade mo gbadua nibi ti ire re wa sugbon ti oju re o to be tabi ti agbara re o de be ni ose yi oluwa yo lo saju re yo si fa jade fun o ninu iwe Deuteronomy gaga wori kejo iwe Deuteronomy chapter 8 Chapter 8. Yaga verses 15 and 16. And so bi mu omi jade ni asale. Enti o mu orin agejo nla ti o si ni eru.
nibi ti ejo amubina wa ati akeke ati oda nibi ti omi ko si en ti omo nu okuta akowa now olorun ba israel so eri pe nipa to ninu iwe Deuteronomy ti mose ti gba ojo iku re mose ta se kin don bad it olorun so fun mose pe so kale calm down lo gbo wole joshua go le ya na ko ko awon yen awon eyan won yi de ile le rina now mose wa me si nba won so we need to talk to them be ko ma se gbagbe they should not forget o tolorun se fun won the lord has to go them o wa tu ka si won leti we begin to reread them ni ajo won ateyin wa Lord save them from the fiery serpent. Lori keke ati paramole. Pe ninu agiju aye. And even in the wilderness of life. Pe eju aye o so won. That the sign of the world did not strike them. Ninu agiju aye. In the wilderness of life. Pe akeke aye o buwo je. And the scorpion did not bite them. Emi na gbadua. And I pray to you today. Ninu agiju aye ti iwo na wa ti emi na wa. Loruko Jesu eju aye o ni bu o so. Akeke aye o ni so. Amen. The scorpion will not bite. Oran won leti it's not reminding them bi olorun se mu omi jade how the Lord brought forth water ninu apata even in the rock ti won si mu and they drank yen ni pe o je kodimo fun wi pe he's trying to tell them that ninu agiju even in the wilderness ninu David na so o doka si David said ninu iwe Psalm in the book of Psalms yega wo Psalm 78 let's look at Psalm 78 Psalm 78 Psalm 78 yega wo verse 16 mimu omi jade bringing waters out Psalm 78 verse 16 o ni o si mu isan omi jade wa ninu apata o si mu omi san sile bi odo nla o mu omi san sile bi odo nla o mu omi jade ninu apata he brought streams away from the rock o mu omi san sile and make rivers flow bi odo nla like a big river ore o tolorun the Lord can do. Oh no, what show to do? He will do a new thing. Oh ma, mu omi jade. He will bring water. Ma se gba pe omi je itura. For water means refreshment. Boya o ngbe igbe aye ni lara. You are living a life of distress. Mo ni ki so mo wi pe. The Lord said I will tell you today. Akoko to ti itura yo de ba o. O wa ninu ikorita. In a particular position. Ti ni lara de. That there is trouble for you. Boya dile ti wo wi pe. You are looking at it like. Nje iku o wa ya ju gbogbo e lo bayi. Death is even better than all this. Mo so fun wi pe. But I'm telling you now. Iku ko ni ona abayo. Death is not the option. Ona abayo re wa lowo Olorun. The option is with God. Ohun to mu ki o mi ki o so jade ninu apata. Ki o mi ki o so bi odo nla. Water flows out like a big river. For Israel lati mu. For Israel like for them to drink. Mo fe ko wo igbe I want to look at their lifestyle. Oh, be won ko si omi. There's no water. Odo wan so ninu apata. There is water from the rock. Bawo ni igbe aye won se ma ri? How will their lifestyle be? Mo mo pe won a we. I know they will bathe. I know they will drink. Won o lomi lana o. They don't have water yesterday. Sugbon odo n so loni. But there's a river today. Won a gbon oponlopo omi. They will fetch a lot of water. Ore o. Friend. Boya wa ninu inira lowo lowo. There is a particular problem today. Ko si omi fun lati mu. There's no water for you to drink. Sugbon ma se gbagbe o. Don't forget. Ohun tolorun ma se fun o. What the Lord will do for you. O si ma bu awon eyan lomi mu. Amen. Mo ni orun be gbe loni ṣùgbọ́n mo luwa ti bẹ tẹ mi rẹ si wa wa bu awon eniyan lomi mu nitori pe olorun ma gbe kan ja fun o konga aye re ma kan orisun omi gbongbo aye re ma kan orisun omi to be gan to je wipe aye re ma ja si ibukun wa dorisun ibukun fẹlomiran now Olorun mu ayo. The Lord brought joy. Dipo ikoro ati ibanuje won. Instead of their trouble and their distress. Nigba ti ko si omi. When there was no water. Inu ikoro ni won wa. They were in wa. They were in sorrow. Tori po gbengbe won. Because they were thirsty. Ṣugbọn. But nigba ti omi wa de. When there is water. Ayo de. They brought joy. Tori po odo ti de si. Because there is river. Get out of Isaiah chapter 35. Isaiah chapter 35. Isaiah 35. Isaiah chapter 35. Isaiah 35. Verse 6. Verse 6. Never na na won
Aro yo fo bi agbanrin. Ati aran odi yo korin. Nitori omi yo tu jade ni agiju. Ati san omi ni iju. Now, e wo nkan ti beli wi nisin. Now look at what the Bible say us now. O bi gba na ni aro. Now chade lame. Yo fo. Shall leap. Bi agbanrin. Like a unicorn. Cheri pe nkan ta fi nkan ti beli fi gbera won bi. Look at what the Bible used to claim. Amo wi pe ere nbe lese agbanrin. We know that there is race in the with the deer. Agbanrin le sare. It can run. O le sare. The ox can run. Aro o le sare. Lame cannot run. Aro o lese lati fi sare. A lame do not have a leg to run. Sugbon agbanrin a ma sare. But a ox can run. Sugbon fun tutu t'Olorun ma se. But the new thing that the Lord will do. Ori ni pa na ni yo mu ki aro. Now he will make a lame. Ki o fo. To leap. Bi agbanrin. Like an ox. Yen ni pe boya nkan ti mo so yin. Maybe what I'm saying you don't understand. Ma se gbagbe aro ni. Don't forget the lame yesterday. Leba ona temple daradara. At the temple gate. Nibi to gbe joko to nsagbe. Where he sat down when he was begging. Nigba tori Johanu ati Peteru. When he saw John and Peter. Be so pe won goke lo. They were going forth. Ni wakati adua. At the time of prayer. Aro yen wa wo won. This lame looked at them. Tori o ma ntoro nbe ni. He used to beg. Mi o mene kan to nbo mi laaro. I don't know who is hearing me today. O wa labe ohun mi. Your life is not different from a lame. But the Lord has to tell you today that you shall live like that he shall give you less. What that you are lacking of, he shall bring you back for your surplus. This lame was by the beautiful gate. He was begging. When he saw John and Peter, he said, these people is a son of God. If I ask from them, he shall give me something very thank you. Please help me. Peter, look at us, your man. Look at us. This silver and gold that you are begging, we have none. But the thing that we have that is very important for you, even in the Christ of Nazareth, I tell you, rise up and walk. He did not have a lot. He could not walk. One man be sibe. They carried him. Aro to one man be. He's the lame that they carry. Send no ono temple da da. One man be. They do carry him. Ejo she le lift me. Can you lift me? Open te ko lo si Ibadan. He want to go to Ibadan. O do se batiti. He looked at his sibe. O pa odo pa. There's rain, there's storm. He could not go. Nitori kini. Because of what? O we to ma lift. Look at those that will lift him. Aro ni o. He are lame. Aro eyan. A lame person. Ko le determine speed. You cannot determine the speed of that person. Oh, le so pe to ba do la ba ni o se. You cannot say by today, tomorrow I will do something. Tori en to ba fe gbe ojo ka wa. But if I want to carry you with nothing. Aje pe ko to lo se o ni se. The thing you want to do, you will not be able to do it. Aro ma la nso yi. You are talking about the lame. Eni to ba gbe lo ma determine speed. He that carry him, you determine his speed. Eni to ma gbe. He that carries him. Bo ba se sare to. How fast the person. You wanna sare to. That's how fast you will be. Eni to fi moto gbe. The man that carry you with the car. Oh, the top Arabi Arabi. You can't tell him that man. Ejejejo mu ko ju. Please I'm in. Sare. Please run. Over the people. Say, look at you. That you and I are just cannot go. Will you come down? Be mo sare, but mo sare. I am not in an hurry. Aro loju nkan. You are a lady. Sugbon ko ni choice. He has no choice. Nitori pe ko lese fale lati fi sare. Any to gbe lo ma determine. He that carries him that determines his speed. Ohun to ba ju si na mi o. Whatever they give to him, he shall take. Olo fe se business. You want to do a business? Mo so ipo aro ni. Looking at you. I'm talking about you want to do a business. Your brother in Ibadan said he should come. I want to give you a money for you to be a business. You now went from Lagos to Ibadan. About the Lutowa. Or you went from your own village. So you take two or three buses for you to get where your brother is. You got there. You got carry money. Now, owo togba. The money you collect. Ma se gbagbe pe oya wo moto lo ni. You borrowed money to get there. Now.
To ba de o ma da owo to yan pada. When you get back, you have to return the money. Ninu owo to lo gba yin ni. The money that you collected from. Ninu na lo ti ma owo moto pada. From there you also return back home. Boya ibi pa Olorun ninu e lo ti je. Maybe you forget your hungry, you will eat from there. Ibato ninu e na lo ti sare wa kan je. When you got home, you ask something. Owo ba fi di jale. The money finished. Nga o ba se. When is this time? Ẹgbẹ́ a máa tọ́ àdẹ̀dá lóko owó. And we gave him something to do. 20,000 ni kó wá gbà o. They gave me 20,000 naira. Yẹn ni ìrànlọ́wọ́ àárọ̀. That's the help of a lame. Ìrànlọ́wọ́ alágbe. The help of a beggar. Bóyá ìrànlọ́wọ́ tí wọ́n náà ti rí gbà látọ̀ ọjọ́ ẹ̀. Maybe the help that you receive from this time. Ìrànlọ́wọ́ alágbe ni. Is the help of a beggar. Jẹ́ ẹ̀wí fún ọ. Let me tell you. Ọjọ́ wo nínú ẹ dúdú? When are you so happy? Lóró ní bàárà. That you saw a beggar. Ló bá ti wọ́n sàkó ló fún ní bàárà ní 1,000 naira. Àbò bá ló fún ní bàárà ní 5,000. Or you give a beggar 5,000 naira. Àwọn owó tó ti condemn. The money that has been condemned. Tí àwọn conductor lè gbà mọ́. That the conductor could not receive again. Ṣé mo fọ́nà ló fún ní bàárà? That the one they are giving the beggar. Owó tó owó pakún ìyà. The money to include into the company. Ẹlòmíì kan tó bá fẹ́ fún ní bàárà lọ́wọ́. But even if you want to give them work. Àwọn èèyàn sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ sí. You take the money. Kókó kú lọ, kó kárùn lọ. She take away sin. Ábẹ̀rẹ̀ gbogbo ara rẹ̀. You take it, you make it. Yorùbá fún ní bàárà. You want to give a beggar. Ẹ wo ìka ènìyàn. Look at a wicked person. Mo sọ fún ọ pé alágbe. I'm telling you about a beggar. Irú ipò tó wà. Their position. Ṣùgbọ́n ẹ wá wo alágbe yìí. But look at this beggar. Pétérù ní dìde kó máa. Bẹ́ẹ̀ sọ́dọ̀ she rise up and she walk. Ó sì dìde. And he shall walk. Bíbélì wípé. The Bible says. Ó ló dìde. He stood up. Ó ní orin. He walked. Ó ń sáré. He ran. Ó ń fò. He jumped. Ó sì ń fi ògo fún Ọlọ́run. And he gave glory to God. Now, fún àárọ̀ tá a gbé dìde. For the lame that we walk up, he will run. Fún àárọ̀ tá a gbé dìde. For the lame that was that he shall walk. Fún àárọ̀ tá a gbé dìde. The lame that make them run. Afo. He shall run. He shall jump. I pray. Látò ní lọ. From now on. Bóyá ìṣẹ̀dá rẹ̀ ìṣẹ̀dá àárọ̀ ni. Maybe your life is a life. Bóyá àyànmọ́ rẹ̀ àyànmọ́ àárọ̀ ni. Maybe your destiny is destiny of a lame. Ṣùgbọ́n lónìí. For today. Àyànmọ́ rẹ̀ gba ìyípadà tó fi wá. Your destiny is in the name of Jesus Christ. Àyànmọ́ rẹ̀ kó bẹ̀rẹ̀ sí í sáré. Your destiny begin to run. Àyànmọ́ rẹ̀ kó bẹ̀rẹ̀ sí í run. Your destiny begin to walk. Àyànmọ́ rẹ̀ kó bẹ̀rẹ̀ sí í fò. Your destiny begin to jump. Ilẹ̀ gbọ́. And he should. Ìṣẹ̀dá ẹyẹ ìdì ládà o. The destiny of an eagle he shall create. Ó ní ẹni tí ó bá dúró de Olúwa. That he shall wait, he that wait upon the Lord. A ó tún agbára rẹ̀ ṣe. He shall renew their strength. Yóò fi ìyẹ́gun òkè bí. He shall fly like a wings and eagle. Ìṣẹ̀dá ìdì ládà o. So we have the destiny of an eagle. Mo gbàdúrà. I pray. Àyànmọ́ rẹ̀ látòní. Your destiny for my son. Kó gba ìyẹ́ àtòkè wá. Take it, you should take the wind. Bíbélì wípé. The Bible says. A wà ní Isaiah chapter 35. Isaiah 35. Verse 6. Verse 8. Yes. Verse 6. Ó nígbà náà ni àwọn arọ yóò fò bí àgbọ̀nrín. Àwọn arọ máa fò bí àgbọ̀nrín. Àti àwọn òdi yóò kọrin. Na wọ́n ló di ń kọrin. He said the deaf, the dumb, they are singing. Pé òdi máa ń kọrin. The dumb sang. Ẹ̀jọ̀ ṣé odi láhán láti fi kọrin? Ìyẹn ni pé bí odi bá ti ń kọrin. When the dumb can sing. Ìyípadà ńlá dé bá ayé rẹ̀ yẹn. There's a good change in his life. Ohun tó mú kí arọ máa sáré bí àgbọ̀nrín. Was to make a lame to run around. Òun náà ló mú kí odi máa kọrin. It was one that make a dog to sing. Gbọ́ mi. Listen. Bóyá o gbàgbọ́ tàbí o gbàgbọ́. Maybe you believe or you don't. Mo gba inú Olódùmarè sọ jáde. I speak by the reason of the Lord. Wípé ipò kò ní retí tó wà. That particular boy you know God that you are today. Lórúkọ yé Jésù. In the name of Jesus. Ayé rẹ̀ gba ẹ̀rí náà. Ayé rẹ̀ gba ìyípadà. Ó ní odi máa kọrin o. Nítorí omi yóò tún jáde ní aginjù. Omi máa tún jáde lágijù. The water shall flow from the river. Àti ìṣàn omi ní ijù. And rivers from the desert. Omi ní aginjù. Waters in the wilderness. Ìṣàn omi ní ijù. And rivers in the desert. Ní ibi tí kò sí omi. Where there is no water. Ní ibi táyé rẹ̀ ti kún fún àìní. Where your life is full of life. Ó ní wàá wá ní ọ̀pọ̀lọpọ̀. That you shall have in surplus. Má ṣe gbàgbé lánàá. Don't forget yesterday. Fún àpẹẹrẹ. For example. Gbogbo òru ni Pétérù fi pẹja. And all the night.
O fe pada lo sile disappointed. Nitori pe o ti se ohun gbogbo lo. Because he had done everything in the meantime. Koro koro ko mu. He did not see anything to come. Sugbon Jesus de. But Jesus came. O si ya oko Peteru lo. And he borrowed the hand. Leyin ta ti Jesus si se be. When Peter was done. O ma so pe o ma ye kin san pada. He said I need to reward you. Den ya okunrin yi lenu. Let me surprise this man. O wa ni ju awon re soju igun. I want you to put your net even onto the water. Only cast your net. Cast your net. Ibi ti mo ti ri ye. Where I saw it. Peteru ko fun ara ra. Peter even himself. Igbagbo re kere. His faith is small. Awon re la ni koju sodo. He said he put all his net. Sugbon eyo kan ni Peteru. It was the one that Peter threw. Cast your net. Cast your net. Opolopo awon. A lot of net. La ni koju. For him to throw. Sugbon he cast only one net. He cast a net. Tori o ti koko saroye. Because he had doubted. But I mo se mi ni wahala. Mr. Man, please don't disturb me. Apeja ni mi. I am a fisherman. Oru la je apeja si mo re ja pa. And at night a fisherman. Ile ti mo eja ki lo si sale bu. This fisherman down. Mo de ti fo awon mi. And I even washed it. O tun fe ki to dot ye. Want me to dirt it again? Iya, e meji. Another suffering. Mo mo pe mi ni ri ko mu ko ko. I will not take anything out of now, me. Now, awon ti mo ti fo je je. Even this next I have. Ma tu ma tu fo. I will not rewash it. Sori ko to fe ko ba mi. Now what you want to cost me? Sugbon tori oro re. For the cost of your word. O ba ju awon re. It's true it's net. Igba to ma fa jade. When he drew it. Lo wa ri pe. He saw that. Awon ti o ju ni gbogbo oru ti o ku. The next that he threw that is not taken. Ma ko ko ti o ye ko ro nko. Even at the time that he should not take anything. Awon re kun fun eja. His net was full of fish. Bibeli pe o fe. The Bible said his net broke. Ko le fa. He could not draw with it. O lati sewo si awon alairise to ba loko keji. He need to call those who are there. Eyan mi. You my people. E wa ran mi lowo. Come and help me. E ma wo eni to fe pada si le ni. Look, people that want to go home disappointedly. O ba de to bere si gbayan si se. O ya ma ba mi ke. Come and take yes, them. Come and take this one. Yes, take this one. Take your flow there. Take your flow when we get to the shore. Amen. Amen. I will pay you. I will pay you. Ewo eni to ja line. Because people that is to be sing bound to be an employee of labor. What am I saying? Oni o mu odo jade. He brought out water. O mu jade. He brought us water in the wilderness. And river in the desert. Yeni wi pe aye re ku wa ni lo. Your life is full of last today. But I'm trying to tell you today. Lola. That tomorrow. Your life shall be full of surplus. O gbo pe ki lo je lo. What are you eating today? You're thinking of it. Wa bo gore niyan lola. You shall feed hundreds of eyi ni ituma wi pe o mu odo jade ni asale. He brought water out of the desert. Ore o. Friend. Bi o ba ke pe Olorun ni ipo ti o wa. You are in that position you have. Dandan ni o ma da Olorun. Surely he will listen to you. O to ko nilo lakoko yi. What you need to do at this time. Oni ko ke pe Olorun. Ye je ka ba seven yen si. Ile yiyan yo si di abata. Ma gbo o. Ile yiyan. Ile to gbe. That dry land. Yo di abata. It shall be a very good land. Yes. A fertile land. Ile ta yin ko gbe. Ati ile o gbe. Ati ile o gbe. Yo di isun omi. Aha. Ni ibugbe awon dragon ni. Ni ibi to lokoku dubo le. Ni o je ogba fun esu ohun. Magbo oni and the parched ground shall become a pool. And the thirsty land springs of water. In the habitation of dragons, where each lay shall be grass with needs and moss. Hallelujah. Ibi ti ko si ireti. Where there is no hope. Ireti a wa jade. And there will be much hope given. Nigba ti ile yiyan ibi to gbe. When a dry land, a very dry land. Desert. A desert. Ti awa di abata omi. Will not become a pool of water. Abe ni pe iyanu ni. Owo Olorun nikan lo le se eleyi. The hand of the Lord alone that can. Ore ka to gbadua. Pray. Jeka wa Isaiah chapter 41. Isaiah chapter 41. Isaiah 41. A fe lo gbadua. We want to pray. O to nilo ni korita yi. You need at this particular time. O ni pe ko ke po Olorun. It's for you to call upon the Lord. Olorun nikan lo le se. The Lord can do it alone. Isaiah chapter 41. Isaiah 41. Verse 17 to 20. Nigba talaka ati alaini n wa omi. Nigba ti talaka ati alaini ba n wa omi. Ti ko si si. Ti ko si. Ti awon won si gbe fun ongbe. Boya o wa ni ipo talaka ati alaini. Maybe you are at the position of a poor man or in a lack man. Awon re gbe. And your tongue is very testy.
That your mouth is dry. There is no water for you to drink. Don't forget a poor man. And the lack. Talaka. The poor. And the needy. Aha, ushe. The poor and the needy. The poor and the needy. Talaka ti alaini. The poor and the needy. Nigba ti won wa omi. When they seek water. Ti ko si si. And there is none. Ti ahan won gbe. And their tongue fails for them. Yes. Ti ahan won gbe fun gbe. Aha. Emi Oluwa yo gbo ti won. Ta lo lohun o gbo ti won. Oluwa. Ki se boda I lo ma gbo. Your brother will hear them. Ki sara kunrin yen lo ma gbo. Your brother will hear. Ki sara bi re lo ma gbo. Not the sister that will hear. Ere diti. Iyafi pọ fún kristiani lóni mi yẹn. So many problems for the Christians today. Ẹlòmíì ẹnìkan tó wà níbi kan tó forí lakú. That they are in that place that look that they are doing their hands for them. Òun ló máa gbé ìgbẹ́kẹ̀lé rẹ̀ sí. He's the one that you put your heart trust in. Mi ò sọ pé Ọlọ́run èèyàn níràn lọ́wọ́. People will not help you. Èèyàn náà lọ́run máa rán. It's people that the Lord will help. Oléyàn sí sókè òkun. You have someone help bro. Ọlọ́run lè lo fún ọ. The Lord can use them for you. Ṣùgbọ́n má fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú rẹ̀. But don't put your trust in them. Fi ìgbẹ́kẹ̀lé sínú Ọlọ́run. Put your trust in God. Your help is not from abroad. Your help is not from abroad. It's from above. It's from above. Ẹnìkan tó lè ràn lọ́wọ́. You have anybody that can help you? Tó bá ṣe tán láti fọwọ́ tọ ọkọ rẹ̀. If for you to eat, if you fọwọ́ tọ yóò ràn lọ́wọ́. He will lay it upon his hand and he shall help you. Bí èyàn ò bá ní ràn lọ́wọ́. If the Lord will not help you. Bó wà ní igi imú ẹ̀ báyìí. If you are even at his nose. Kò ní ràn lọ́wọ́. He will not help you. Ọlọ́run lẹni tó ń rán olùrànlọ́wọ́ sí ni. The Lord is the only person that sent help. Now, ẹ bá ń túbọ̀ ẹ̀ka. Read that place, ma. Nígbà tálákà àti aláìní wá omi. Nígbà tí tálákà àti aláìní bá wá omi. Tí kò sì sí. Tí kò sí. Tí àwọn wọn sì gbẹ fún òǹgbẹ. Tí àwọn sì gbẹ fún òǹgbẹ. Èmi Olúwa yóò gbọ́ ti wọn. A fẹ́ gbàdúrà ni o. Ó ní èmi Olúwa yóò gbọ́ ti wọn. Èmi Ọlọ́run ṣáàkì yóò kọ̀ wọ́n sílẹ̀. Yes. Èmi ó ṣe odò níbi gíga. Màá wá ṣe odò níbi gíga. Àti orísun láàrin àfonífojì. Àti orísun ní àárín àfonífojì. Èmi ó sọ agíjù dí àbàtà omi. Màá sọ agíjù dí àbàtà omi. Àti ilẹ̀ gbígbẹ di orísun omi. Yes. Èmi ó fi igi kẹ́dárì sí agíjù. Máa wo o. Báwo ni igi kẹ́dárì ṣe dé agíjù? How does the cedar plant get to the wilderness? Igi kẹ́dárì ò gbọ́dọ̀ wù lágejù. A cedar plant would not grow in the wilderness. Hallelujah. Hallelujah. Kẹ́yìn sọ wípé níbi tí ò ti sómi igi ìrókò máa wù níwẹ̀. Then there's no water that the igi ìrókò tree will grow there. Pé nílẹ̀ Hausa. In that Hausa land. Níbi tí ilẹ̀ ti gbẹ. Where there's a dry land. O ní igi ìrókò máa wù lọ. That ìrókò tree is not possible. Ṣùgbọ́n ní òun á mú kí igi kẹ́dárì. He will make a seed. Èmi ó fi igi kẹ́dárì sí agídùn. Yes. Àti igi sítà. Aha. Àti igi mítínì. Àti igi mítínì. Àti igi òróró. Àti igi òróró. Èmi ó gbin igi fírì. Aha. Àti igi pin. Aha. Àti igi bọ́sì. Bọ́sì. Aha. Pọ̀ ní agídùn. Verse 20. Kí wọn kọ́ lè rí. Kí wọn kọ́ sí mà. Kí wọn kọ́ sí gbèrò. Kí wọn lè yẹ wọn pé. Kí ó jẹ́ wọn pọ̀ pé àwọ Olúwa ló ṣe èyí. Ọwọ́ Olúwa ibi tí mo lọ. Ọwọ́ Olúwa ló lè ṣe. The hand of the Lord alone can do it. Kí igi kẹ́dárì. For cedar plant. Igi mítílì. For a mítílì plant. Igi pínè. A pínà plant. Igi bọ́àksì. A bọ́àksì plant. Kọ́ńkọ́ igi òróró. Either oil plant. Kí wọ́n wá wù ní aṣálẹ̀. They should not grow in the wilderness. Ó lóun Olúwa nìkan ló lè ṣe. It's the only Lord that can do that. Ayé rẹ̀ tó kún fún àìní lánàá. Your life that is full of tó wá dẹni tó ń fún ni lẹ́nu. It's not a friend that can give today. Ọlọ́run nìkan ló lè ṣe. Ipò tó wà ní. That position that you have right now. Tó wọ wípé kò sí ọ̀nà àbáyọ. There's not any way out. Ọlọ́run nìkan ló lè ṣe. The Lord alone can do it. Òun nìkan ló lè ṣe. The only one that can do it. Tó lè yí ìgbé ayé rẹ̀ padà. That can change your life story. Òun nìkan lọ lọ́wọ́ gbọgbọrọ. The only great hand. Tó lè turn things around. That can turn things around for you. Òun lọ lọ́wọ́ gbọgbọrọ tó lè ṣe. There's a fresh arm that can do it. Òun lẹ́nìkan tó lè ṣe fún ọ. The one that can do it for you. Tó lè yí ìgbé ayé rẹ̀ padà sí ere. That can turn your life around. Òun nìkan ló lè ṣe. The only one that can do it. Tó lè gbé ọgbọ́n ní ipò tó lè mú kó mu ọmú àwọn ọba ó ní kan ló lè ṣe tó lè mú kó jọrọ àwọn kẹfẹ yìí ó ní kan ló lè ṣe tó lè mú kí ó dàbí igi tí a gbin sẹ́kì paulo tó ń so èso ẹ̀ jáde ní àkókò rẹ̀ ó ní kan ló lè ṣe kí ewé rẹ̀ kó má ṣe rẹ̀ àtọ́kù tó bá ti kó lè ṣe déédéé ó ní kan ló lè ṣe tó náà láàárọ̀ yìí á lọ gbàdúrà orí nígbà tí tálákà àti aláìní tí ẹnu wọn gbẹ fún omi when their mouth is thirsty for water tí wọn gbẹ fún òǹgbẹ they are thirsty
only one that can do it. Ta le mu odo wa. That can bring forth water. Ta mu ki asale ko di abata. That make a wilderness a pool. Ta mu ki gike dari ko wu ni jo ye ko ti. That plant should grow where it ought not to grow. Boya ne kan ti wu o. Maybe some people are looking at you. Pe orere kan o le ti Nazareth aye re jade. That can come from your own Nazareth. O ni kan lo le se. The only one that can do it. Ton orere le fiti Nazareth ye jade. Make your wilderness come from your Nazareth. Ene kan wu o. So I'm looking at you. O lo wa labe igi o. That you are under your own boundary. O ni ko ni ran lo. That you can never move forward. O ni kan lo le se. The only one that can do it, that make you free. Nigbati o ni ajumo pon awon alaini po. That they were together were afflicted before. Oni awon to de di won mu won di won mu sisin. And he that held them firmly. Oni ni jo won ni won ni jo oni won ni jo won lo lo. He said he will not release them. Olorun lo won gba. But the Lord said he shall deliver them. Olorun to lo won gba won. Olorun said he shall deliver them. Jajo pe laaro. Let's call upon him today. Jajo gbadua meta. Let's pray this three prayer points. Adua koko. The first one says, so for Olorun. You tell the Lord. Oluwa o. Lord. Je ki owo re. Let your mighty hand. Komu iyipada o tun ba aye mi. Great turnaround for my life. Emi na ke pe Olorun. I'm looking at a call upon you today. Mo kepe Olorun. I call upon you this morning. Let your eye. Let your eye. Don't you pada ba aye. Make a great change in my life. Nigba ti talaka. Even when the good is upon. And they need you. Enu won gbe fun omi. When their mouth is wet, thirsty for water. Lo gbo. That he, the Lord, shall hear. Mo kepe Olorun. You call upon the Lord today. Oluwa o. The Lord. Aye mi fe ran lowo. My life wants your help. Ya ko wa re mu yi pada la ba mi. When the poor and the needy seek water and there is none and they are come filled for thirst, I, the Lord, will hear them. I, the God of Israel, I will not forsake them. What do you want to call sin? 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 Maybe tell you feel upset. Oh, look, hear my cry. Take water from my wilderness. Over water in the desert. No, no, make a way where there is no way. Amen. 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 Let's pray the second prayer. Only I will open rivers in high places. And fountains in the midst of the valleys. I will make the wilderness a pool of water. And the dry land springs of water. Let's pray. Lord, drink water from the high places. Only is only she is okay. He shall open the fountain of the heavens. Ati su isale. And the fountain of the earth. Only yosi only ati afoni fojire. And yo kufu ororo. And that of things will full of oil. Your valley will full of. Let's pray. Oluwa o. Lord. Mo nilo mi. I need water. Yen itura. That is refreshment. Odo ibokun yo siro. Ile ri fele yi. A o ni itura de do. Lasodo olubala. Odo ibokun. Odo ibokun la fe. Kiri anu se yi wa. You will pray. Oh, me dan soro re yi. The one I'm talking about today. Talking about refreshment. Oluwa lasting refreshed in my life. Toke wa. From ever. Agbegbe ati ayika mi. My come my empire. Oluwa ran itura si. Lasting comfort. Mu inira kuro. Take away distress. Owo inira jade lara mi. Take away out of distress. Ofa inira jade lara mi. I don't send remove my life. Mara to me. Oya wa. I will open rivers in high places and fountains in the midst of the valleys. I will make the wilderness a pool of water. And the dry land, spring of water. Let my dry land full of springs. In the mighty name of Jesus. This is your word for me, Lord. I will open rivers in high places and fountains in the midst of the valleys. I will make the wilderness a pool of water. And the dry land, spring of water.
I will plant in the wilderness a young, a cedar tree, and a myrtle, and oil tree. I will set in the desert the fir tree, and the pine, and the both together. Father, in the name of Jesus. Let's pray the last prayer. Oh, what's all we pay? I will plant in the wilderness. I will plant in the wilderness. Ninu ashale yen. Even in the wilderness. Igike dari. Cedar plant. Shita. Shita. Mitili. Mital. Igi ororo. Oil. Igi firi. And firi. Ati igi pine. And a pine plant. Iyen ni wipe. That so means. Gbogbo agbegbere a wa bere si lo dede. Every of your environment will go as planned. E mo pe ni ashale ni ageju. You know, in the wilderness. Kosi covering. There's no covering. There's no covering. Oh, I'm a panic. There will be sun coming on you. Under the ferocious heat of the sun. Scorching heat of the sun. Oh, see, cover. There's none that can cover you. Look at it critically well. You will run from now to tonight. You begin to sweat. You will be beaten by the sun. Beaten by the rain. Over the December. When you get to December too. Kini what will you come to? Adupe mi na lo ma so. You will thanking God for now. But now as for. Igi and you shall bring for the plant. To ba wo igi ta so ri ba re. Talking about here. Igi kedari. See that plant? Wa ri pe awon igi wonyi. This plant. Igi owo ni. They are the plants of money. Igi iroko. Maybe like iroko plant. Igi mahogany. Maybe mahogany plant. Ah. Igi afara. Maybe the afara plant. Now, awon igi wonyi. This tree. Awon igi to mo rere jade. And one that bring for good things. Igi osun. Like an orange tree. Igi kachu. Maybe cashew trees. Awon igi owo. This plant of the plant of money. Igi ororo. Talking about the plant of money. O so de pa ini be igi ororo. The tree of oil. To ma mo ororo jade. I will bring forth oil. Awon igi pine. Awon igi boaxi. Awon igi mitili. Awon igi firi. Awon ma jade. There's oil coming up from them. Won fin soro aje. They used to make market them. Awon eniti won sabu tele. People are running away from them for. Awon eniti won sabu fun awon. People are coming to for help. Wo gbadu apo to ku. You will pray this last word. E ko faraya ninu adua. I want to pray fervently. Oluwa. Lord. Ile asale ala aye. Every wilderness land. Tosi lile abatan si. They'll make it a pool. O ya igi kedari bese. Bese farahun. See that friend going to. Igi kedari. See that plant? Mitili. Boaxi. Boaxi. Igi pine. Pine plant. Igi firi. Igi ororo. Come and sing for him. O ya adua. Because of wilderness. If you plant anything in the wilderness, it's the sun that will dry it up. It will not grow. And he that grow, it shall not bring forth fruit. Because it's a desert. You can just see the sweat. You just see the work. You will not see the reward. But from now henceforth, in the name of Jesus, every power that brings good by things, Jericho, even in the land of Jericho yesterday, I'm talking about this power already you, that today, in the name of Jesus, your power is a good son. Every good thing, that you are looking for in this purpose, that you have not taken. Amen. Come and see who Jah. Amen. Nina ye come and see who Jah. Amen. Nina ye come and see who Jah. Amen. Oh, ni shala. Amen. Orubare le oni gbe omo. Amen. Allah ni to. Amen. Allah ni she. Amen. Ibi oni ba. Amen. Oh, ni ji. Amen. Ayo ni shala. Amen. Oh, ni ji. Amen. Gbogbo ofa iponju lara re lori gbogbo ofa ina jade. Amen. Gbogbo ofa iponju ko ba ina jade.
And inquiries. You can call us on 080-342-8419 or 0705-8899-729. Till another time, stay safe, stay blessed, and be reassured. Et qui a battu